Ọ̀tọ̀ ti gbé dé. Má ṣe o. Lọ́wọ́ adóla ẹ̀ o. Tẹ́lẹ̀ báyá bí ẹ sọ̀rọ̀ tó ti wá. Ayọ̀ ya ṣá, ọgbọ̀n Ọlọ́run. Afẹ́fẹ́ tó bá mọ bí olólùfẹ́ mi wà, bá mi fẹ́ wá. Òṣùpá ìfẹ́ wálé, ó lè téńté lálẹ́ àná. Ó dalẹ̀ òní ní òwì mọ́. Èdùmàrè ló lè wá ohun tó sọnù. Rí dákun bá mi mú ọkọ mi wá. Dámilọ́lá. Dámilọ́lá. Báwo ni? Ṣé ti gbúròó? Níbo ló wà? Ṣé ti gbúròó ẹ̀? Dámilọ́lá. Fara ìbalẹ̀. Ẹ ṣàlàyé fún mi. Àbí kí ló ṣẹlẹ̀? A ní kó fara ìbalẹ̀. Dámilọ́lá. Kò sì tí ì wọlé di òní. Ìròyìn tí ó kàn wá lára láti ẹnu àwọn ẹbí rẹ̀ sọ pé ìgbéyàwó rẹ̀ kù ọ̀sẹ̀ kan ni ó jáde nílé tí ó sì dágbére pé òun lọ sí Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá òun. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, a ò tí ì rí ẹni tí ó jọ. A rọ ẹnikẹ́ni tí ó bá rí arákùnrin yìí kí ó jọ fi tó wa létí ní ilé-iṣẹ́ níyìn tàbí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ ní ojúlé 11 òpópónà Abégúndé Ayétòrò ní ìlú Èkó tàbí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ jùlọ. Èyí ká àṣírí ẹ̀rìngì tú. Ìfẹ́ mi sọnù òkè mi nìkan. Bí eré. Àlàbọ̀ òun ṣe bẹ́ẹ̀ ó dẹ̀wù. Bí eré. Olúwaṣẹ́gun jẹ́ ní àwátì. Ọjọ́ ìyàwó kù gíngín. Ọkọ ìyàwó sọ́nà bí oko kọ̀nàkọ̀nà. Ọlọ́run, ìyẹn abiyamọ ayé, ẹ gbà mí. Ẹ má jẹ́ kí n ṣorí burúkú. Ẹ bá mi wọ́n lólùfẹ́ mi. Ọjọ́ pẹ́ tí mo ti ń wọ́gbó ká. Ọ̀nà jìn tí mo ti ń rìn láginjù. Kìnìún dá lẹ́ranko àmọ́ ìkùnà rẹ̀ burú. Bọ́lọ́jọ́ ẹ̀fà wù mí àmọ́ ìwú rẹ̀ ṣe gàgàrà. Ẹran ẹgbin tí wọn ò bá tún yàn láàyò. Òun kéré jọjọ́ orí rẹ̀ lọ. Ọkùnrin tó yàn mí láàyò pọ̀ nílẹ̀ yìí. Èyí tó dúdú wù mí bẹ́ẹ̀ òun ò fẹ́ràn òun tó pupa. Ọba òkè ló ṣàmì lẹ́ṣà tó fún mi lọ́mọkùnrin tó wù mí. Kò dúdú kò pupa, ó dàbí àyìnrín. Eyín ẹnu rẹ̀ funfun ó ń dán bí ife ọba. Ẹlẹ́dàá mi, má má jẹ́ kí n ṣorí burúkú. Ìgbéyàwó kù ọ̀sẹ̀ kan. Ọkọ mi rìn lọ. Èyí ká àṣírí ẹ̀rìngì tú. Ìfẹ́ mi sọnù òkè mi nìkan. Ìmọ̀lẹ̀ ti fẹ́ ọjọ́ lómi òkun.